ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا عليكم السلام ورحمة الله إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة صلى الله عليه وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ilayin ti atawpe fun Allah ashe as-salatu fun annabi Muhammad sallallahu alayhi wa sallam al-mab'uthu rahmatan lil alamin annabi ti oluwa gbedide iko ma je ike o si ma je anu fun gbogbo agbanlaye ki as-salatu na ma ban wa ara ile annabi ati awon sahaba ati gbogbo awon eni ti won ba tele lana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo igbende al-qiyama ahlan wa sahlan wa marhaban bikum hayyakumullah leyin ti a dope fun Allah ashe as-salatu fi wadab wa Muhammad sallallahu alaihi wasallam kila da salatu da ma ba wa ara ile annabi ati awon sahaba ati gbogbo awon eni ti won ba tele ilana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo igbende al-qiyama alaina akira wa pupo ni joko yi eri pe awon alfa wa ti won dari joko oni bi won ti bere oro na ngba ti feri dowo won iyan o ma juwe bemi na o si bere oro ama saju gbogbo e o ki awon baba wa imam ti won je al imam al jami fun masala siti a degbe otun ko yi olo ma saba wa saleku dada fun won olo ba wa saleku ore fun won ati pe ti pe ngba emi na fi n gbe adugbo ti mo binu inu street da wa yina ko nípalẹ̀ compound ẹni pa bàbá tó darí ètò sọ pé inú àdúgbò tí ìlè gbàgbé ń gbèsè ayé ládùúgbò yìí wà wọn máa ń tán yóò torí àdúgbò téèyàn bá gbé tí èso ọdún kan tí èso ọdún méjì tí èso ọdún mẹta tí èso ọdún mẹrin gan tóró tún lé lọ́dún mẹrin ẹdáàkú sí ìyẹn lè gbàgbé ẹ nínú ìgbésí ayé kò sí tàbí ṣùgbọ́n àwọn àṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ àwọn kankan wáyé tí ó sì máa múyàn máa rántí pé mo gbàdúkò kan ní a tó ń bọ́sibọ́sí gbígbé àsìkò àdúgbò tá a wà yìí gbígbé kan tó lápẹrẹ ni àmọ́ yóò yóò máa jẹ́ tọ́píkì ọjọ́ míì ọlọ́mọṣẹ́ àṣírọ́nù fún ìkọ̀ọ̀kan wa àwọn bàbá wa tí wọ́n wá gbẹ pẹ̀lú wa yìí ìgbọ́dọ̀ mọ́ kí wọn torí mo rántí dáadáa kí mọ́ṣáláṣí wá ń bè náà láti máa wá ń kírun alhamdulilah pé ń gbà mú kọ́kọ́ dé àdúgbò yìí àwọn sì wà nípò rántíbù lọ́dún náà ama alhamdulilah eyin tó tí kú ládùúgbò náà tọ́lọ́wọ́n bá bí wá bá wa sọ wọ́n di al-imam al-jami tẹ̀lé pé èyí náà ara àwọn ṣẹlẹ̀ tí yóò máa rántí gbèsè ayé mi ọlọ́wọ́n bá wa sọ wọ́n lẹ́sùn lórí dáadáa kan wá ń bẹ tí mo ti mọ̀mọ́ wọn gbà náà mo sì lérò pé dáadáa lè kú lára wọn kódà àìtí kú rẹ̀ lára wọn òun náà ni irú jòkóó tá a jòkó ràn lẹ́yìn tó wọ́n jòkó ti wá wọn ni pé láti gbà náà tẹ̀mí mọ̀ wọn ni pé wọ́n fàyè gba àsúná àti gbogbo àwọn tí ń jẹ́ ahlus sunnati wal jamaa ṣé mo sì rí jamaa àbí mo rí sọ
bujama ni mori wi eh mo si ma pe nu masala si to goro wa ti ma fe wa ki nu masala si je kan be eh tori pe a ki ododo oro dile ka si tewo gba online masala si o fa koyo popo ah masala si wa ni bale compound ona mo sa ba wa sai ne son lori o ona mo sa ba wa sa le kun daada fun yin eh ko si ba wa sa le kun re abi kon barka ona mo sa ba wa si fun akin pe jazakum allah khairan wa ahsana allah ilaykum ona mo ba sa ile son lori yo si sa le kun daada fun wa mo won lati ke masala kan sele lodun kan oro osodun osodun eh won rosu won rosu awon kan ti wa kede oro ni ni ti won to ko lagbara die awon baba imam gba ni ah se don ni ta le iba wi ni ki baba rusu ah awon mu kale ah na rusu yin wa le ti mu ah awa tun wa bi gba tan gboro wa mo sala tin jona bi eri pe mi mu ara mo sa wa sa ile so lori ah jazakumullahu khair kiki ti won to di asiko mo wa bi ki gbogbo awa jama lapapo ah ni binu gbogbo ana la leto kini kini kiki adanyari amasiko ta ni o po kasi ma binu pe e se tasiko po bi o se ni ma po ti wa si ba tin je ron lenu abo je ta ro gan to da bi pe nu ki so fin amo eto te imara ti wa pe ma fi gbe li aye bayi ni pe gbo wa si ta ba ma si ba tin ju wa ka ti kan le lo ki si mi ma po olo ko da ko ku sanu wa wahala ti wahala ba po lo bi le ni lo so lo la lo ke lo tun la lo sare njo be ni je mo pe aro ma fe si mi kò sí ní da kéèyàn náà wá di kéèyàn wá lu gbogbo ẹnjìnì tán kó wá di èmi náà fẹ́ sinmi ṣe kéèyàn ò da ó da kéèyàn tètè mọ kéèyàn sí mánéjì àsìkò ara rẹ ọlọmọ sí àṣàlékún dáadáa fún wa ó ṣàlékún wọn fún wa alhamdulilayi ilẹ̀dẹ̀ ibi ni àti ihe tẹ̀tí mùsùlùmí hajj. Wọ́n ní àwọn àṣì àlàyé alhadith famin wọlé ìṣirò ebi tiẹ̀ ṣe bí alhadith fani wọlé ìṣirò ni ní ṣe ń sọlẹ̀ kan àmọ́ gba wa dé àyè náà sọ pé alhadith famin wọlé ìṣirò iye ò ní hadith nọmba 28 nínú al-arba'una an-nawwawiyya tó a mọ̀ wá ṣàlàyé lọ́nà rẹ̀ èyí tí kìí ṣe ọ̀rọ̀ tọ́lọ́n tí kìí ṣe ọ̀rọ̀ tànàbì ọlọ́dàkùnmọ́jọ tẹnu wọn jáde o ọ̀rọ̀ ìfẹ́nu afá oníwàásí tí ń ṣe wáàsí ni ó dáná bí ká fi ìfẹ́nu sọ̀rọ̀ ọlọ́dàkùn má sọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ fẹ́nu o òpin tá a bá sọ olúwa mọ́ṣáàjì ó ṣe déédé kan lọ́lá ó ṣe déédé kan la rasúlù ó sì ṣe déédé kan la sọ̀hábà ìyàwó àyàfẹ́nu ọ̀ sì ya ìfẹ́nu náà yẹn wa gbogbo àwa náà tá a máa wá gbọ́ wa ọlọ́dàkùn mọ́jà sì wá gbọ́ o ká sọ̀rọ̀ fún ni kó sì yéèyàn arísìkí kan ní lọ́tọ̀ọ̀tọ́ náà wọn bá mọ ìjókòó ẹ̀fẹ́ ní báwo arísìkí yìí ọlọ́mọṣà pọ̀n kárí wa ká sì sọ̀rọ̀ kó yéèyàn náà arísìkí lòun náà ẹni ọlọ́run bá pọ̀n fún ló pọ̀n fún ọlọ́dàkùn má ṣeré ìwọ tiwa náà ọ̀là alukọ̀ánù kẹrin sàn. alhamdulilayi wasalaatu قال المصنف رحمه الله تعالى الحديث الثامن والعشرون عن أبي نجيح العرباد بن سارية رضي الله عنه قال وعظنا رسول الله صلى الله عليه وسلم موعظة وجلت منها القلوب وذرفت منها العيون فقلنا يا رسول الله كأنها موعظة مودع فأوصنا قال أوصيكم بتقوى الله عز وجل والسمع والطاعة وإن تأمر عليكم عبد فإنه من يعش منكم فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين عدوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل بدعة ضلالة رواه أبو داود والترمذي وقال حديث حسن صحيح. هذا الحديث ذلك يبقى تعفى في بير لك تيوسى دعا فالإمام النووي تقول وتتبقى كيسك قال المصنف رحمه الله ترينو بسي بسي نرون وأجبوا وأموال فاواتا وقوى وطيرا يجو
ninu awon alfa ti ali umma islam wa je ngbesi okan gogi oni al imam an-nawawi alayhi rahmatullah al alamatu an-nawawi afa gba kan ni olohun oba wa kanle kanle gbe kale fun islam so ninu iwo ta wa nile wa lori ni pe gbogbo ojo ta ba tin sanfani lara won afika mo sadua fun won ikanu awon alfa to ti lo oni omo bu eyin ale omo yi ku o si ofe eyin ale omo yi e keko lodo wa e sanfani lara wa oro wa de bi pe ti e wa nda ko wa thumma la tatarahamu alaina e ti e wa ni le sadua fun wa lati wo ri ta se fun so yo buru jai ka ma wa daruko ru awon afa yi abi ka fe katira awon ka kan wa wonu tira bi ta si mo pa awon kan ni ma si se re e ku wa o al alamatu an-nawawi Allah fa saba wa ke won e awon asise won ile ita mo to tobi ile ita mo to kere abe ita ti e mo nu asise won Olorun ma saba wa mo tuku fun won e ko ba wa si won pele pele e won si se fani umma yi asije won gbese to wa ko ti hadithi yi jo won pe ni al arba'un ogoji hadithi ni amole meji o le melo jama o le meji in just ki gbogbo hadithi ti nbe no 40 hadithi ti gbogbo ajo mo 42 hadithi ni se kini ni nbe nbe amanu larubawa ama iru nkan be gba laye re wa bi nkan ba din bi meji abodi kan abodi meta abi nkan le kan o le meji o le meta e le mu figure to je gba nkan gbe un e le fi pe gbogbo e nkan bi 28 e le ni 30 ni nbe nbe meanwhile e melo gbogbo e 28 ni in to je 32 ele ni 30 ni membe mi wa gbogbo nko 32 ni laruba wa ede won faye gbagbo e iru e na wa ni al imam an-nawawi alayhi rahmatullah 42 ni ama won pe gbogbo e ni al arba'un ogoji hadith e do wa je number 28 ninu e ona ni awa si alaye nini ijebo lo ti lo an abi najih العرباد بن سارية رضي الله عنه هذا الحديث حديث مشهور حديث دوبا جمع نطو او نكيوني اني واقب حديث واونا لنكيني العرباد بن سارية العرباد بن سارية او اكارو حديثي لجو تيسي لفا ودي باديثي تواسي ليا وانا بروكا تي وانا باقبيوا o wa je kan fe ma wa 40 jade ninu hadith na ama alhamdulillah e to leke ju nu gugun to lo laarin awon ni ma ni pe hadith to rese wale o ni kini o hadith al irbad ibn sariya o lo juwe pe ay wa azana rasulullah sallallahu alayhi wa sallam maw'izatan wajilat minha al qulub o la nabi al irbad ibn sariya oni wa adana rasulullah sallallahu alaihi wasallam olo di se olohun se wa si fa won jo kan o se kini jama o se wa si njo kan ama wa si na mau'izatan wajlat minha al qulub ni bi riwaya kan oni mau'izatan baligha mau'izatan baligha oni wa si ta nabi se njo na wa si tin woni lakiye mi ara ni wa si jona wa si to dogun gori emi ni ki na pere po dogun gori emi waju mi re pe wajilat minha al qulub maw'izatan wajilat minha al qulub oni bi wa si na lagbara de gbogbo awon ta won be njo ta nabi se wa si wajilat minha al qulub okan gbogbo awon ni ngba okan won ba le njo na pe iru ki la ngbo yi to ra nabi sa nju oro nle ni to ba jule bayi aya won yin o ja lo garaga anabi o so gba ba nabi tin se wa si be ni wa si yen mu won lemi in gbe mi won emi kaluku ngban be mi tin gban wa zaro fatimin hal ayun be lu mi awon yin da mi je be ni won so kun jo na wa si adabu wa muhammad sallallahu alaihi wasallam ka to lo jina e ja sare ni waqfa bi en be un ase nu ta gbodo bi tai awon du'a ti wa gbodo ba wa si de o ya mo de wa si ka mo sukule kokan wa si anabu muhammad sallallahu alaihi wasallam e se to goro wa wa si wa pa wa lekun e ja ki esi nkan meji
eja fura ona melo ni awasi ona meji boya wa fon wa si wa won ba wa soro to tinbo ma oro to ye ka gbo kemi wo gban boya won ba wa so mo boyoju eyo kan na kan fi ba wa si wa si ka ma fon wa si wo tu kan ke sara nbe won awon wa si tin mo mu okan ro ani ka juwe ku fun ra wa ka gbo wa si ku da ni kan ika lu ko si mo damije mi o wa ka juwe ya no ya eji ati nbe nu sare fun ra wa ika lu ko gbo ti ati nbe nu sare ya fa ko si mo gbon lori joko ka juwe agba ko lo ma nabi adam o si njo gbe da qiyama ke be ka lu ko le mo gbon ama e lo ri ki esi ari gbe wa si on ko po laarin wa o ito wa ba ninu je ju ni pe awa ta nse sunna awa ahlu sunnati wal jamaa olo ma sa sanu wa o awon wa si ru eleyi o fi be po mo awon raqai awon wa si ta gbo temi wo mo ro emi kaluku wa le gbanku kaluku wa dele mi to yi kaluku wa di odaju kale kaluku wa ni arrahmatu washafaqa ko saanu loju omo lakeji mo iti si le ya rabbi anu oni ki wa si ti o koko ro emi be mi ba si le wo le to ki wa si kan ti koko ro na ki wa si ti gba lotu ki wa si ti gba lo si ki wa si gba nwaju ki wa si emi ni koda bo ba ti di beta ko ti dogun afa ko si sha prapra pada ko wa ro kojo ko ro omo lakeji ka anu se ama ngba ta ma gbo wa si raqaiq a gbo nti o mo ro koko kan wa nti o mo mo kan wa ro e da ko njo le de wa si dawon yan soko afo wa si mi lo le ba ko ba wa si debi kan ko ma soko ko de lomi ba tin wi o se bi ka se wa si debi ka ma subu ko o se bi bi dia ni ru e te gen do ba re ni to nsi wa ti se soko o le mo ni ati e ka ba nti ditab ligi meanwhile awon tabligi si gona ni ka si wa si ka si kini ta soko ilana ta ba mle ba awon ni si wa ju wa ko da bi awon salaf mo gboro de ah awon imam mo era je kan wa do ko ni ya eni wa ko ma du bo ya ni da da ni gboro mo da awon imam wa ala ba sale ko da da fun ibi ti awon eni re ti won ti lo ti won ba oro un de ti won salaye re de won ni ju abamba won eyan soro mi ngba mi awa wa omi ekun loju ati e wa risun won ni mo ya mo se tabaki tabaki ni pe mo je karapere bi eni to nsokun ahlan wa sahlan wa marhaban hayyakum allah marhaban bikum tamawule je ati e mo se se eni tin sukun allah ya mo ko si lara wa ni ramadan to lo yi ni bi awon 27 25 je haram kun gan o mo wa nbẹ nbikan lọ haram lọjọ naa awọn ara bangladesh mo ti wa nu a ba bẹrẹ si ni discussion palu wọn ọna bẹrẹ palu wa ọna sasi gbogbo ẹ a bẹrẹ lọ wọn pe ahun ni ata ọrọ oríṣiríṣi ọrọ pọ àmọ níbi tí lọ bẹ torí àwọn ẹjọ náà àwọn ẹjọ nífa ida à ń gba àwọn ajọ rojọ rojọ ti àwa náà ru tiwa ó wá dá nìkan ló bá ní àfa ìṣàdúrà fún mi à kò sí ní òlé tó bá wọn tẹri mo ti mẹnu pe as'alullah al-azim o si dojuru le gan na ekun ni gban ni abi ntabaka tẹri gba wa si adua yi ntan to se sa o ba tun lo oro kan tu wa sele mu wa di pe anu mi wa se mi orun nje ki tu se adua fun ni elekeji bi ti tu bere o da ge ninu sharutu adua lodo awon ile ni pe ba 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 kiya agboro tabaka bi o ba wo mi loju ti o re kun sun ko se kini ko se bi eni tin sokun e ma je tan yin kini un be o isa dada le ni we awon eni re to wa lo leyin pa won ni wa si won je bayi awon agbo wa si na wa si ma la pa lara won amon laye loni e ma ja tara wa ko la pa lara ti wa mo emi kaluku ti di emi kaluku ti le o la si ma ra won sele isele adewo kan to po laarin wa nisin akaluku ti do daju kale elomi o daju e ma e ma wo pe lai sa won mo sa suse lawa won sa suse won ko ogbo daju kala ma woju e ma ma re ni e si wa e ina mo pa e eyun ti e gboro mo mo pa e leko wa yi o ma bo gbo nu le re o gbo lo phone re o sa gbo bi gan olo mo sa ko wa yo ko la gbo wa
awon sahabi annabi Muhammad sallallahu alaihi wasallam ba won ti mo gbo wa si re amon bi awa ti wo si dele ni kan ma juwe ku fun wa olori ya dogo kan o kan ma mi ni ama ya bo ti mi ni ohun na ni ohun ko gbo wa si debi ko elomi ba ti wi ko gbo wa si njo kan ko so ko ri afurasi ra re o ohun asbi o alqurani o ko wo lara ni e gbo to wa oluwa so fun anu awon alquran inu alquran o la won eni olohun ti wa si ba de mi won bayi kini wajila tukulubuhum emi won ma gban o wa riri o ma mu o injo ti wa si o ba ti ba je ke mi eri o ma gban to wa riri o ba ti ma mu o ki sara re amo be ko la lo al irbab ibn sariya oni wa si ta nabi se injo na o la pa lara awon de bi pe emi gban omi si se kini omi soko omi dagoju awon ona mo fura ta wa fura si ni pe qulna ya rasulullah annaha maw'izatu muwaddi'in ka annaha maw'izatu muwaddi'in oni fura si awon wa ni pe edu awon oro ta nabi ju le le ni lagbara awon wa fura pe ka annaha maw'izatu muwaddi'in be wa si o fara pe te ni tin dagbere faye o fara pe teni tin dagbere faye se mo pe mi ati na to malaria ba ke ko ba ki wa da da ngba mi kan ku ma ka buru buru fi awo re wa gura ma na iba mo to mo lu ya so ra bi ra mo nu ti o do sa su kiri kan de ojo ti bo lo le ki o ti yi wo tan yeye nu ani wa si annabi jo na bi igba ta annabi nso awon aso le kan ni kini yi oda ipe ni tin dagbere igba wa kiyesi be fa qulna ya rasulullah fa qulna ya rasulullah oni da wa winjo na la wa na ogba nabi pe iri anabi ni odise olohun ausina ah imbi oro nlo yi an fura soro yi ama ko ta ti e to lo wo la wo waju wa yi ausina da kun fun wa lawon aso sile kan awon oro to se pe baba ti e ri omo laarin wa ama na ti e ko so bayi o so ta won sele ba pa o Allahu akbar Allahu akbar ta won sele ba pa da sele ise ti wasiya mo nse nu in ta npe ni wasiya nu wasiya ni aso sile ti e gbe bi yin o ba si laye mo ohun le bi mo ko ti pe n to wire je si aso sile gbogbo alo e ka ma ni asole o islam di be ka respect asole te yan ba sole ko da ko to jade laye ka to ma la sole to she la muhammad sallallahu alaihi wasallam lawon sahaba se ni di annabi da ko so awon aso sile kan fun wa ta ma ri di mu injo na annabi si da won lohun pe ay usikum bi taqwallahi azza wa jal injo annabi ti bere nu annabi ni usikum bi taqwallahi azza wa jal annabi la koko nti koko so fun yin ni pe ah e be won olohun ba o azza wa jal o ba to gba ba aso sile mi akoko nu se si ri tumo a nbe ru olohun ta mo tumo re to ba ni taqwa taqwa abalu itaqillaha itumo re ni pe sora fun nkan tan ba ni o itako tan ba ni itaki fulan itaki fulanan shora fulan gbaja iyen ni pe utlubu alwiqayata min wa nti o protect e ku o lodo re pe danger kan be lara nkan e ma wo si danger be lara olohun ba ni ijumo re na ni pe itaki azab allah ihdhar ay yu'aqibak allah ijumo be ro olohun sora e bi ko lo mo fi yaje o ti ari ko wa si to ti le sora e bi ko lo mo fi yaje o ara ko la ti ri po so o le mo wo so aso ko lo fi sora re e do fi sora re ni pe emi re so lohun ori okan re ni kini wo wa bo lo ti beru bi ye oba yi mo fi yaje eyan mo je se lo fi sora fun zina lo fi le sora fun mo jale lo fi le sora fun mo paro lo fi le sora fun mo tatete ama ti o ba si keyan paya eyan gbe sokan po ba yi le fi ya je eyan mo fe sora mi ku ni bi ijiya re eri yoruba ri kan ma si mo ti ni ni annabi na bi yanju e fun wa pe ataqwa auna mo fe paya ko lo mo bi ya je mi ori okan re ni o wa ke si to so lenu abi to mo la so
bo ba si gboro so lo lenu si bo lo wo ba se joko lori emi re ni o determine kini be lara re e bu wa ma sa gbadu re kan wa akoko aso sile anabi wa re ittaqilla tira ni ba pa ye olorun ko ni die ma fi nkan kan so because ipaye olorun odo re yo dabi igba tolopa ntele kaagiri ko ni siwa wo ipaye olorun yen ni o gbe sokan o ni o wa da gege bi police ti e tin tele ki ti o ni jo siwa wo ti pe injo to ba be paro ba eh olorun ba se ri mi o e ko si lohun fi ya je ni ti o ba paro akole mo fi ya ro ije mi e ni pa ijo to ba ri leti bebe zina eh olorun ba yi si ri mi o ni a ma se zina be n ba yi lo ri se zina yo n fi ya je mi nitori pe mo se zina yo le sora atakwa olorun ma se aje mi ati yin o le beru olorun iberu olorun ta wi yi o ti diku lawujo wa ni baje se po tori ka logoro eni tin se baje ba mo pe ah olorun mo le kaun mo be olorun mo le fi ya je un ko ni ma se ama kaluko ti gbagbe olorun se gbe kan yo wa se baje lo eni tin paro n paro lo oni tete nta tete o tin jale n jale eni tin se bidia se bidia eni tin se bo n se bo ọlọrun ma ṣàlàyé mi àti yín kó mbẹ o ẹ ṣiṣẹ wa kó mbẹ aburú akọkọ àsọsílẹ ànábì rèé lẹyìn tá ànábì wa kó mbẹ. wàsámù àwọn tọ́à. ìkẹlẹ́ kejì ni pé wàsámù ì wà tọ́à wàsámù ì wà tọ́à òsè kan bìtẹ́kọ̀ wà láàhì wàsámù ì wà tọ́à. ànábì ni mo tún wá ń sọ àsọlẹ̀ fún yín o pé àsámù ì wà tọ́à. báwọn olórí yín bá ti ń pàṣẹ ẹ máa gbọ́ sí wọn lẹ́nu wọ́n tọ́ à báwọn olórí yín bá ti ń pàṣẹ gbígbọ́ nìkan kọ́ ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé anábì wa fi kíní kan síwájú bí ọ̀rọ̀ pé. wà á ń ta amọ̀rọ̀ àlẹ́yìnkò mọ̀hábẹ̀. wà á ń ta amọ̀rọ̀ àlẹ́yìnkò mọ̀hábẹ̀ anábì ni kó dà kó ṣe pé ẹni tó padà jọ lórí ilé yín lórí ta ni ẹ mọ gbọ yìí ẹrú lásán ni ẹrú lásán lásán kó jẹ pé ẹrú tí ò jábọ̀ kankan òun ló wá dépò baálẹ̀ òun ló dépò olórí òun ló dépò ọba òun ló dépò chairman local government òun ló dépò governor òun ló dépò president àbí kẹ mọ gbọ sí lẹnu kò bá jẹrú ẹ gbọdọ máa pàtàkùn pé ẹ dábà bá rẹ lẹyìn ẹni tí ò bá lè wo jẹ bàbá rẹ àná ò ti dolórí ó ti dókí làgbé tẹ náà ó ti dolórí ẹ máa gbọ́ sọ lórí lẹ́nu ẹ sì máa tẹ̀lé àmọ́ o iná máa tọ́ àtò fìlmà àrò láàtọ́ àtàlí máa kìlú kín fìmà sí àti ìkọlù ẹ tẹ̀lé lórí. Ẹ tẹ̀ láṣẹ olórí ìjọ tó lórí bá ń pa wá láṣẹ ní tó dáa ìjọ tí olórí bá ń pa wá láṣẹ kí n á pè é ní tó dáa àṣẹ rẹ ó di dandan ká tẹ̀lé àmọ́ látọ̀ àtàlímọ̀ lókín fi máa ṣe àtẹlẹ kọ́ ìjọ olórí bá wá pàṣẹ nkankan tó yẹ pé ní tó pa wá láṣẹ yìí ní tí ó mú wá ṣẹ lọ́ni á sì má ṣe olórí àdánù sẹ́gbẹ̀ kan àmọ́ ìyàtọ̀ kan bẹ tó yẹ ká gbọ́ yé bó lórí bá pàṣẹ ẹsẹ̀ ó pàṣẹ ń tó takùtọ̀ náà ìyàtọ̀ bẹ láàrin àdàṣẹ rẹ̀ nù àtẹ̀lé àti àfẹ́dájú jàkọ́ two different things ni olórí kan wá jáde níṣẹ́ wá pàṣẹ pé tọ́ ọyá yíyan ẹ tó bá wò nínú yíyan máa mú tí lọ legalize ọtí gbàláyé bẹ ẹ máa mú tí ṣe pé ó yọ̀ǹda rẹ̀ náà nù kí làwọn ṣe olúwa wa ti sọ pé haram ni àwọ ò ní bá yín mú. àmọ́ ìjà wa lè kóra wa jọ pé yá ẹja lọ rí gbógun tì pé a ìwọ ló ní káwọn èèyàn máa mú tí láwùjọ yìí kẹlà kéèsì ọ̀tọ̀ nìyí o. àbólórí wa jáde ó pàṣẹ pé èèyàn kankan ò gbọdọ̀ kí irun máa ń nù lóyè a ẹsẹ̀ lọ pàṣẹ rẹ̀ yìí àwakọ́ la bẹ̀rẹ̀ papọ̀ ọjà kí làwọ kan ṣe di pé èyí tó ní a mọ̀ sí mọ̀ yìí àwọn ṣe kí ni àwọn ṣe ọlọ́wọ́n bá wa o tó bá pàṣẹ ṣe amágbàmí àwọn kankan bẹ tó lórí ó pàṣẹ rẹ̀ kò takùn kankan nọ̀rọ̀ alukur'ani kò takùn kankan nọ̀rọ̀ anabuwa muhammad sallallahu alayhi wa sallam
jama dandan ni ka tele lori nbe o bi a gugu awon ofin ni ba fe wa moto bayi ni ko tin ni o ibikan ni won we ibikan ni bayi o ibikan ni eni lo eni bo o gugu awon ofin se ko lori pase re ni era ko ofin traffic light se nbe nu alquran abi nu hadith abi wa muhammad amo godo obi yin la nabi so pe wa inta amara alaykum abi ko ba je ru laso lo pase re e wa wa awon nigeria e dako nja a man gboro sawo lori wa lebi ai gbo awa le ri ba ti wi eni ti o ma so pe ah sas boya e ka ti ra dada awon lori tan so lawon lori tan ba ntubu se yi ti won fi kun gan ni o sinu ti ra tori e ma je tan se ka so rudu oro fora wa ko si ran lori kan tin ma njo atulu se lodo gbogbo mo bi ah e bi oro mi ni o ko si olori kan ti man perfect 100% lodo gbogbo awon to ba jo lori le lori e wo e ja gbe ninu islam wa akoko olori ninu islam ta ni jomo annabi muhammad sallallahu alaihi wasallam ije mo pe nbe nu awon ti won lawon gba fa nabi injo na ta tun challenge gba nabi o se daada nbe nu won jo na kisi lo de ni pe nkan ni jo loju ti e ba nabi o se da won logun won de anko nkan bo je se annabi sinu ba ba ko eran de nisin o wa gbe ran kan mi o gba gbo o gbogun fi o gbe gbogbo e ma won gba mi o anabi le gbe ogun fe o le ma won meta yo si gbodi ogun fe fata fun wa ko yan gba e lo re pin eni kan lasan lasan wo si de anabi o si gbodi di ran komi o gbe fun pe iwo mo gbe le iro te ma loju ti gbogbo anabi mo ti wi kini ikale ni si ki lojo ko se dede ha ko se dede titi wa me abu la wa meta o se ma gbe ogun fe eyan kan ma gbe tankumi irun kan lokunrin orin jo lo bi ni ajel ya rasulullah fa innaka lam ta'dil ah ya nabi o ba si gbianju ko se dede a tori to npin yi a o se dede nbe o ko da ngba nigba to de level kan ta nabi pin lori waya kan won ni gbe lohun to wi ni pe hadi iqismatun la yuradu biha wajhullah ah seri kini to pin yi ah eni o pin o fi woju rere olohun ko si le boju rere olohun ba pade e da tan pin jo na Nabi wa ni wayha shi o wo kini dako faman ya adil in lam a'dil ngba o ba tun wa le mi o se dede dako ta lo tun wa ku ti o se dede lori ile yi ma pe mi anabi o ba ti se dede ama ki lo fa ni pe nta anabi se njo na oye oye ko si le ye ko si fe ko ye o o si bere ko le ye ki lo fa ni pe iwo wo pa nabi gbe fun gbe ogun fe fun yan meta pere nabi ti wo ru awon to gbe fun era ko ba nabi ba gbogun fe kekere e wa gbe fun Umar ata Abu Bakr ati Uthman e me de lo ni pe ogun fe era ko bi o pin kankan fun won kini yi o bi sawon lemi so le bi nkan anabi wa re nikan pe eleyi n lo yin bo ni o fe se islam amo islam o ti se loju daada ya tele yi baba gbori do kun fefe leyi ah yo si la kai re aba gbori bi agbo fun aba gbori ah kan wa gbera kun fefe yo ga esin da bugo esin da o ah ko da wa kiri tin bo ti ba nbe gan gbogbo ta fun ko le dori ogun fe lo to ba pe tan in ti o kan o le to gan ebi ti wa je den da ta na gbori ni na kun mi fun ah islam yi a jo se ku ni gbogbo ta nabi ma wo ngba mi nu ti o fi pin nkan ti o po si bi kan yo pin nkan ti o kere si bi kan e da kun gba wa gbode ti se npin anabi wa pin dan se abi o pin da se pa lo jo titi le gan ti wa je titi mo nisin in to wa mo se le bi awon olori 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 ilu ngba mi na nu in ta wa ta nbe nta mo ri ngba mi ta ba ti awa na be olorun lo mo te lo mi o danwo ẹ wo nísìnyí ó rọ ẹlòmíì lọrùn kó bọ́ ta kó mọ kìrìtìsáìsì gbogbo àwọn lórí ó lè borí bí ń bà nísìnyí kó mọ sọ yóò tako lára wọn alùsùn náà ti wọn jàmbá lẹlòmíì ṣe báwọn olùkọ́ àbáwọn alùsùn náà bí wọn wá sọ àwọn olórí ní ìdòsà ni àbọ̀sọ̀wọ́dọ̀ ọlọ́run ní àbọ̀sọ̀wọ́ di màlá ìkà gẹ́là àwọn ọ̀rọ̀ anẹ́bí wa muhammed yìí làwọn òyìn gbóyé pé àfi ká dúró síbí tẹ́ mọ̀ dí ni pé kò sọ lórí tó lè satisfy gbogbo ọmọ mi ta nabi o ba ti le satisfy gbogbo awon to ko jonjo na e gba bi e ko le satisfy elomi o lori na ko le satisfy gbogbo omo mi ko si bo se fe se ko si o so na te le gbe gba se wa ri ti won kan ba wa lo n criticize won
baba gbe fun wo na ko bo ti se adugbo yin na ni gbejo won saba soro kan pe mo gba adugbo kan le ko adugbo yin ni gbejo na asiko ni wa se 2012 kon asiko sports subsidy remove atiti Jonathan ebi 2012 na ni early 2012 che level up 12 ni early 2012 is it 11 or 12 this 12 e wo dada ba to di wahala sha e kan no message awa kan be mu di rosa da su kan be ara wa dariwo ara dariwo e ma wa nu adu wa si mo njogo awa kura wa jo fadilatu sheikh ahmed saad hafidhahullah ta'ala wa ra e ri wando go si o si tawa e do wa ah awa de waya invite wo ambolo na o de inshallah tori wa kin ti ri wala de kan awa na wa be ni jogo ndo na awa do nsoro we awa awa ta nso bolo ti ni ka lu kura ni tori awi atan nabi eni sa ya ri ga donata fi gine ke e kan pa donata ni bi Jonathan ba lo ton e pada waru re mi o e be lo furu Jonathan e da kun ka mo ti lo laarin o nisin omo Nigeria tin be lo furu Jonathan ba ti mo be lo furu Jonathan soro mo o e tin be to se ni Buhari te laye re o da yi na to ba tun de yin odun be ni sisin e pada be o ah ko da ki Buhari gun ma pada bo wa gan o ti wa sodu yi ta n be nu e yi lo ba wo lori yin o ti mo ri sin yin no awa doro ni le jona bi afa baba lagbaja n gbe ti wa mura kankan lori Jonathan bayi bolo n ba ti e wa si pe eyin le wa pada ti olori wa Nigeria ki le yin o si owo re ni ba aba ani ki le ile se ra o ko si wa la o se ko ja la ko number 1 o ni bi ma o ko lo mu bi 900 billion kan ko ko mo lo mu account ni na ki le bi yun se o yi o de ke mu ko ko ti o ko the president anything we injo na gbogbo salary de bo to 50000 naira era anything by 50000 ti e mu 900 billion injo ba pada depo lori ti wan gba kini kan million ni salary ti n gba kini kan million ni allowance ti n gba kini kan million ni extra allowance kini kan million ni kan pe ti o ba pada kowo oro billion ko mo kini o mo je trillion trillion si ni ko ni je trillion naira trillion dollars ni o pada je so nipa o ide bi kan to tin muru kan bayi e mo de tan yin gbogbo wa iwe emi ti won be lara kaluku wa ni so je ti wo ti e kan ba joko tin criticize awon government won e jo won na bo be ka wo bi o ti si ni kaluku ba de be iru emi won na ni ta ba tu awon lori se bi se re ti bere ta la wa ta n be lu ni o Ọlọ́run ọba yẹn mọ̀ gbé lórí ké lórí fún èèyàn àfi irúfẹ́ èèyàn ọmọ lẹ́yìn náà ti rí. Ìkan náà wọn sábẹ́ ànábì àṣọ̀hábí ìjẹ́lìl Ali ibn Abi Talib rọ́bí ọlọ́wọ́ tó ara rẹ̀. Ìjọ ti bẹ nípò olórí ti ń bẹ nípò olórí ìjọ náà ọkùnrin kan wá pàdé Ali lójú ọ̀nà ó wá sọ̀rọ̀. Ó ní rẹ̀ Ali Ali ni náà ó ní mo fẹ́ béèrè béèrè kan ó ní mo ronú títí mo wú àsìkò Abubakar ibn Siddiq radiyallahu ta'ala anhu mo ronu titi mo wa asiko Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in o la asiko awon mejeji a gbo pe lu deun ilu si la lafia a gbo gbogbo la asiko ta n gbo yi o ni Amari Ali so nigba ti Usman o fi jo lori wahala la fi lo ori wahala ona pa Usman si iwo na lo tun gbo be yi na nisin ogun le ni ogun na fi tin na tu yi na ni se ba ti ma ba lo na re ali ni o se o jare afai ma ko ma je ki ba ti ma ba lo na re o ali o si wa so bayi in so be mada oni so ori jo tabu bakiri jo lori ti Umar jo lori to ni zamani won da so ni ru emi bayi awa la wa njo mo lu njo na iru Usman la jo nje ọmọ ọdún jọna báwa ti wá rí jọna lọlọ́run ṣe yanrú àbú gbákìrì fún wa bá a ti rí jọna lọlọ́run ṣe yanrú Umar fún wa ó ní àmọ́ sọ nígbà tí ó fi dàsìkò yìí zamani ti di zamani rú wọ àtàwọn tó jọwọ náà tọ ìgbó wá ṣe pẹ́rú ẹ̀yìn tá a jo lórílẹ̀-èdè náà rèé o náà ni zamani ti wà yóò náà ti wá dá a torí pé rú wọ yìí àtàwọn tó jọ ẹyin là ń jò lórí ilé lórí zamani tí ìwà yín ìṣe yín òun ló bí bíjọba tiwa náà bó ti ṣe kí nu bó ti rí ẹ mọ̀jẹ̀ ń tàn yín ìjọba wa nàìjíríà tó rí tó pokúlù mọ́ṣù yìí wàláì báwo ọmọ nàìjíríà ti rí òun là ń rí wọn o gbogbo táwọn olórí wa ń dánwò ń júwe bá a ṣe rí as an individual.
corruption yo da gbogbo wa lati corrupt tan take sure gbogbo wa lati corrupt tan e ma wo nisin be ba fe lo general hospital awon kan ti di latago merin ori kina lo se ana to ana mo number eni o lo lago merin orun bi ago merin la ro pe yo ri doctor bi 9 abi 10 abi 11 awon mi si mo dago merin ko to wale iwo kan iwo wa ku ni lago mewa o si be pada de lago mejila ki lo wa se tori po mo doctor kan ninu hospital o kan pe ni eni o se ki mo bo bayi o na si ni omo bo o de awon eyan bi 200 won ti to kale yo wa ni won ni usasu kini kan won si fa awon fa obo gbogbo awon eyan tan joko gbogbo won si wu o bayi awon ti de latago merin iwon so awon fa o waju gbogbo awon eyan won si lo ri da won lohun da bo eri meji ni won ni abese merin kini won bi sori ti mo to sele nbe o corruption na pe we ibale je ni oju awon eyan to ku lo ada kun ti mo wa wi yi tani saba se wu enu wa eni ti e se wu e eni ti o ba mo yan ta de jo no gba so asi mi se wu e o mo yan lu iru fa bo ba ti mo yan kaluku lo pe ah e wo lo Nigeria yi abi ka mo yan o a tu wa so ni ko ira o Nigeria abi ka mo yan o Nigeria abi ka bi ra ke kan giri la se awa nsapu si ara wa won iru e to n de latago merin nisin o tun so pe eyin ti o je ko pe nbe ni tori pe ko mo yan bo wa ni amoyan amoyan si wa di principle o fi de si gbele ni pe eni ba koko de o na se kini te ba le wa ite da lohun o ti wa ti latago merin ebi won bo lago mejo e si da mi lohun lago mejo abo ka to lago mejo emi ti lo won to wa ni si ke ah wa lo niyan ah afa wo le si ah e mo wori ita mi dura lo na niyan ah ayo wa wori ayo wa wori am ke mo yan lu yi yo je yan e ma wa je tan yin gba mi eyan ko la mo mo a mo yan jo mi owo la fi mo ra an subscribe no gbo wa akosi ni na wi a wa so the principle pe ah oro Nigeria lo gba be o tell him that continue lori e temi o stop where lodo temi o ti wa no stop where lodo ti e awon ta n so pon jo lori le wa lori na bi o se ma ri do lodo ti won na nu bawo na o se ni stop ibaje tin jade latodo ti won na lo bi o se ma pariwo ma wa rojo lori kan fun wa mo iwo gan ja tube si aye ti e na wo iwo fulfill ofin olodun tan yan ito lohun oba gbe si wo lagbada ijoba nu le ti e laarin iyawo ati kini atoko atomo re to bi je agbofin olodun kale to lo ni omo se lori iyawo re je ka wara fun eleyo kan won ni gbogbo kata iyawo re latokede le iwo lorogbo iwo lo ra so iwo lo ra bata iwo lo ra gbogbo ti o mo wo gbogbo ti won wo sabe iwo lo mo ra ru e kale kan na ni o fi e blade ni o fi ge kan na iwo lo se kini iwo lo ra afito ba lagbara tori bulu wa ni le yunfi qadhu sa'atin min sa'ati wa man qadira alayhi rizqu falyunfi mimma ataahu Allah chonto ba lagbara ni mo fi le but nje mo polopo polopo wa ni se mo ntan se a n pe awon yawo joko ni pe wa tori bi o de yi emi o ma san mo le pelu oko lodo Olorun inshallah e pelu oko lodo Olorun owo le wallahi ko ni ye ama so oro wo le iwe awon omo Olorun sanu wa o iwo lo mo bo ti mo se o yawo lo pe iyawo re ni e wa o gbo ona je ba ni ise wo le ba ti mo se ba gbogbo ona to ba ti no wo be ti mo fo gbo to mo to pa pa gba gba lo kan da gbogbo e gba po ni ki lo fi lo le o corruption ijoba nu le ti e lo ti daru mo re lo kan wa wa bi gbogbo wa as an individual pe sa ri nu le wa yanju so wa to ri nu le re yanju ta ba fi oje ti a ma na adugbo obi ti na ju ni eyin wa lo gbogbo kini kan si die ta ma na se na kini kan si die wo kini kan si die na e ma lo re wa re wa kini sele nbe corruption lo lubiaski awon ti won ba nbe nipo lori ma busy are e pe lasise won iwo na ni ti e to ba busy are e pe lasise won wa ra sise won o le succeed jamari agbegbe kan o Allah akbar awon sheikh ahmed sala won na de musa so fun yen ka ti di wala te ko mo fe fine won dela mo ni fine won o ma ki o mo fine afa gba won ibo la nlo ni pe iwo na ni ti e agbegbe kan wa nu to fi gbodo criticize olori te wa ra agbegbe ele keji te ri ala a imo gbogun to lori
afin ta wahala le sira wa lohun wallahi wa la ma ti yaro injo e ba tin gbogun to lori akoko ni pe e le gbogun ti awon olori ke win ni won o le win ni won bo lo je be win ni won awon ka ni pe enu lolo fi mo so okan dokan pariwo lasan ni ariwo re oni koja bi to wa gbogbo gbajo latan je ta apadariwo lo ariwo nikan na ni ko di kankan ku lara re ko di ko si le di ku lara re elekeji wa ni pe be ba wa ba kini o de bi pe fe wa gbogun to lori ah e ma gbagbe o ton ba loro kan ro olopa ta lo ni won ton ba lawon soja loro kan ta lo ni won awon navy loro kan ta lo ni won ko kan si awon olopa ta awon soja olopa bo to si yan ko kan si awon soja kale awon yin to pe go nikan na won mo gbo won igbo igbo ko come here come here ti ami ba ni o come here ki lo mo elomi yo kokko mo gban bi o du si na te to ba woju e ti ami ma ranju mo lasan yo si ma to ara ko ti fun punishment nu eyin gbogun to lori ke lo wahala le kan fi e kan da wahala le tan gbogbo e wa ni lojuju e wa ja pada sa won ilu tan ti da wahala le lori oro fe gbogun to lori awa na o ni gba awa na o ni se kini kan e wo fitina ta won yen da le be won si bombe e wa wo ita wa na mo fo awon awon e te ri e ma ni yo imo wa ri yan awon mo Nigeria le mo di se kini o tọ́jú ogun yẹn bá tiẹ̀ láwọn ń bá òun lórí fakan gbọ̀n yẹn ṣàwá nàìjíríà yìí àkàjìyà ni ẹ wo nísìn ncars ló lọ kí lára fẹ́ ṣe aláàánígbà kan gbé sars wa mọ́ àbí tèmi náà ti pa sars rẹ fún wa àbí wọn pa sars rẹ ìjẹ́mi àti yín mọ̀ pé ó kọ lásán náà parẹ́ àwọn ẹ̀dá ń pè ní sars wọn àwọn èèyàn àwọn sì ṣe ń bẹ́ẹ̀ ṣe ọlọ́pàá iṣẹ́ tí sars sì ń ṣe lánàá wọ́n ṣe irúṣẹ́ ni lọ bọ nkan tá n complain nbẹ náà kàn lọ regulate ó sì regulate ẹ díẹ díẹ náà ni ẹ dá fún ṣe ọlọpàá ò mọ gbowó lọwọ àwọn onímọtò lójú ọnà mọ iṣẹ tí iṣẹ wọn ọmọ bí wá mọ ẹ dá fún kí ló kọ ọlọpàá pẹlú particular mọtò mi àti driver's license mi expire àti expire nkan sọ fún wa ni pé kò kọ ọlọpàá àwọn ọlọpàá sì ń béèrè lọwọ wa ẹni tí license yẹ bá expire ọlọpàá gbowó lọwọ wọn jẹmọ ibo la ń lọ ni pé ẹ mọ jà fáwọn kinní kan dára wa láàmú kò yẹ ká fi dára wa láàmú àwa ni ká kàn lọ yẹ ìgbàgbọ wa wò dáadáa eyín gbógun tó lórí kó rò pé òun lè wín ni wọn kò sí mọ ibẹ ṣe òun lè wín ni wọn àmọ ṣé yìí wá ni pé kó lórí mọ sí ìbàjẹ ká wá mọ sọpọtì ẹ lórí ìbàjẹ islam mú sọpọtì ìròyìn o àmọ lẹkọọ ọ̀nà wo làá máa ń gbé gba islam mú solution tiẹ̀ wá àwọn èèyàn kan wà tí wọ́n sùn mọ́ wọn àwọn yìí ò ní ẹ máa rán àwọn yìí ò ní ẹ jẹ́ kán mọ bá wọn sọ̀rọ̀ mo ti ní mo fẹ́ fáìní tẹ̀ bá ti padà mọ́ àmọ́ fáìní ẹ̀ mọ́ alaykum salaam wa rahmatulah. So àwọn kan wọ̀nyí yìí olórí a máa fi máa bẹ́yìn náà kan wọ́n bẹ́yìn náà ẹ máa wo àwa náà kẹ́ ẹ máa wo alábòsọ́mọ́ nàbí adámọ̀ jẹ́ o láàrin àwa àtìyàwó.